Àjàbí Àjàgbé Adélérè Olúọdẹ Ọ̀jẹ̀dèjì. Bàbá Olúọdẹ Ọ̀jẹ̀dèjì, a fẹ́ kẹ́ sọ àwọn ìrírí yín nínú igbó ọdẹ ni. Nípa ẹran pípa àbí? Bẹ́ẹ̀ni. Ìrírí ọdẹ pọ̀ nínú igbó. Igbó kan ń bẹ lọ́dọ̀ wa ń bì, à ń pe igbó yẹn ní Igbó Aké. Ìgalà kan ń bẹ ń bẹ̀ tó jẹ́ pé bí wọ́n dẹ̀gbẹ́ lọ́sàn-án àìrí pa, bá a dẹ́ lálẹ́ àìrí pa. Ìgbàǹgbò òdìjọ́ kan mo sọ pé màá pa ẹran yẹn pẹ̀lú agbára àwọn bàbá wa. Níjọ́ tí mo fẹ́ lọ pa gan, mo mọ̀ọ́mọ̀ wá lọ ni. Ọlọ́run dẹ̀ fún mi pa ńjọ́ yẹn. Mo rí pa. Rí pa. Àpamọ́ pa. Oògùn lẹ fi pa o. Bí agbára bàbá wa náà ni o. Irú ẹran bẹ́ẹ̀ lẹ́dọ̀. Ọlẹ́dọ̀ o, torí kìí ṣe pé mo pè pa ni. Ẹran tí wọ́n bá pè pa àbí wọ́n bá yin ìbọn lu ọ̀gán ni kì í lẹ́dọ̀. Kí làwọn rírí yín mi nídìí iṣẹ́ ọdẹ yìí? Ẹ ṣe ní igbó kan tó ń bẹ ní àdúgbò wa ń bì, à ń pè ní igbó onílẹ̀kẹ̀, àpáta onílẹ̀kẹ̀. Kì í fún yàn lẹ́ran pa rárá, ṣùgbọ́n mo gbé ra lálẹ́ ẹjọ́ yẹn, mo ń dẹ̀gbẹ́ lọ, mo ń lọ gbà mo débẹ̀, mo bá àwọn ọ̀yà níbi tí wọ́n gbé ń jẹko. Àwọn ọ̀yà tá a wí wọ́n pọ̀ díẹ̀. Gbà mo débẹ̀, mo bá dúró mo yọ wọn. Gbà wọn kàn rí bàbá wọn, wáìtì lásọ ẹ̀, wáìtì lẹ̀gẹ̀dẹ̀. Funfun, ọ̀yà funfun. Ọ̀yà funfun. Ọ̀yà funfun ni ó sì tóbi tó jẹ́ pé mo ṣáà yìnbọn lù, mo pa, mo tún pa mẹ́ta pẹ̀lú ẹ̀ ń bẹ. Mo wá kúrò, mo ń bọ̀ wá sí ọ̀nà ìlú. Mo bá ń gbọ́, ìwọ bàbá ọdẹ, ìwọ bàbá ọdẹ, kí ló rò tó fi ṣe tó ṣe? Kí ni mo ṣe? Ẹran ni mo pa, Ògún lọ́dẹ̀ pa fún mi. Tí ẹ bá ṣe irú ẹ, kò sẹ́ni tó lè pa òun lẹ́ran o. Nítorí ọwọ́ Ọlọ́run náà ni ló ti wá. Èmi pa ilé ìmọ̀ págbé o. Ọ̀kan nù. Bẹ́ẹ̀ ṣe pa lẹ́ran nù. Mo pa lẹ́ran o. Ìrírí yín mi ńkọ́? Ẹ ṣe ìrírí wa tún tá a tún rí, torí ojú ọdẹ máa ń rí nǹkan. Gbogbo ohun tójú ọdẹ bá rí kọ́ ló lè kà tán nínú igbó. Mo ń lọ níjọ́ kan nínú igbó Ajíbọ́dẹ. Àwọn igi ìgbá kan wà nù pápá ńbẹ tí wọ́n ti tóbi gan. Mo ti kọjá lára igi ìgbá bíi mẹ́ta. Mo ti kọjá sísàlẹ̀. Láti ẹ̀yìn mo rí iná yẹn tó wá látòrí igi ìgbá kan. Iná yẹn bomi lẹ̀ rekete. Irú iná wo leléyìí? Láìsí iná ọdẹ, nígbà wọn wọ ẹ̀yìn mo rí pé iná ọ̀rọ̀ ni. Ọ̀rọ̀ gini tọ́lọ́tàn lẹ́yìn. Mo láti padà. Mo padà pé kí n lọ bá. Mò ń tọ̀ lọ. Bó ṣe rí pé mo súnmọ́ ọ̀n báyìí, bẹ́ẹ̀ ló ṣe gbéra. Nígbà ó gbéra ọ lọ. Ọ̀nà bí mo lọ náà ló gbéra lọ, òun ọ̀dẹ̀ mọ̀. Mo bá ń lọ. Nígbà ọ̀ya mo tún wo náà rẹ̀ wájú. Kíní tó sá fún mi ní ìsìn, òun náà tán ní. Mò ń tọ̀ lọ. Lọ́ba ní, kí ló dé ìwọ bàbá ọdẹ tó ń dààmú òun? Mi ò dààmú ẹ̀, ìwọ lọ ń dààmú ara ẹ̀. Lọ́ba ti pé bó ṣe rí nìyẹn. A jẹ́ pé òun fẹ́ ṣe ọ́ lóore náà ni òun fi yọjú sí ọ. Ó sá fún mi ní àdó kan yọ yẹn. Àdó? Bẹ́ẹ̀ni. Ṣé ẹ tọrọ àdó lọ́wọ́ ẹ̀ ni? Mi ò tọrọ, ó lò mọ̀ọ́mọ̀ fẹ́ ṣe mí lóore ni. Tó bá fẹ́ ṣe yín lóore, kò lè ra àwọn nǹkan ròdòròdò kan fún yín, búrẹ́dì. Nígbà tí ò sí ń gbòòrò, ibi inú igbó ló ń gbé. Àdó ló wá fún yín? Àdó ló fún mi. Sẹ́yìn ọ̀làdó tí yín ni? Àdó yàtọ̀ fúnra wọn. Kí lẹ fẹ́ fà, kí ló ní ẹ máa fàdó ṣe? Wọ́n ní kí n máa fi ṣètò sílẹ̀ ni, àtàánú fáwọn èèyàn. Bẹ́ẹ̀ni.
kí lẹ wá ń lò fún. mò ń lò fún ìrànlọ́wọ́ àwọn èèyàn náà ni. lẹ ń lo àdó rẹ ẹni tó fún. bá ti bára lọ́wọ́ wá sọ́dọ̀ wa là ń lò fún. kí ni rírí yín mi lójú ẹ̀yin ọdẹ ń rí inú gbó. tójú ọdẹ rí gbó pọ̀ tójú ọdẹ rí gbó pọ̀ níjọ́ kan èmi àti èkejì mi la jọ ń dẹ̀gbẹ́ lọ à ń lọ o à ń lọ ní à ń pè ìlú yẹn ní Fágúnà agbéra láti Ìjàyè à ń lọ bá a ṣe kọjá àlù báyìí là ń wo ìyá yẹn bọ̀ lọ́ọ̀kan tó wọ aṣọ wáìtì láago 2 òru ní ń bọ̀ èkejì mi ń pé sẹ́mi ọ̀rọ̀ kan ni mo ní kò sí nǹkan kan kí ni ń tó ṣẹlẹ̀ tó bá ṣe òkú ni kò sá lè pé káwọn ọmọ lọ ibi tá à ń lọ bó bá sì sọ̀rọ̀ ni kò lè pé á mọ̀ lọ ibi tá à ń lọ nígbà tá a sáfẹ́ pàdé ìyá yẹn kò sì kó sí gbónú tó kó gbó èkejì mi wá ń sọ pé bó la fẹ́ ṣe kí la fẹ́ ṣe à ń bá ti wá lọ ni níjọ́ yẹn ẹtù 8 la pa níjọ́ yẹn lálẹ́ ẹjọ́ náà kò sí wàhálà kankan. ṣé ẹ kọ́ sí ọdẹ yìí ni. mo jogún rẹ̀ ni o iṣẹ́ bàbá ìyá mi ni. lè wá lọ ra bán. àjogún ìbọn ni àbábọn lè ní. bẹ́ẹ̀ kọ́kọ́ pẹran ní kurukuru ẹran wò lẹ parí. pé mo kọ́kọ́ yìnbọn o ọ̀kẹ́rẹ́ mo kọ́ pa. ọ̀kẹ́rẹ́ tẹ ẹ rántí kílẹ̀ fọ̀kẹ́rẹ́ ń ṣe. a ṣe jẹ ni. ládìjọ́ tẹ̀ tí ń ṣọdẹ yìí níjọ́ wo nínú yẹn dùn jù nídìí iṣẹ́ yìí. ẹ ṣe níjọ́ tí náà mi dùn jù nídìí iṣẹ́ ọdẹ níjọ́ tí mo kọ́ bímọ àkọ́bí mi. ẹran àgbẹ̀ la fi ṣe súnẹ̀. kí ló wàá múnú yẹn dùn bí èyí. ìnáwó gidi ni. tẹ́yàn bá ṣe ìnáwó tó fi ẹran àgbẹ̀ ṣe tí èsì pọ̀ lọ ra màálù àbí nìṣòro ẹ mọ̀ pé dùn ní fọdẹ. ṣé ẹ bẹ̀gbẹ́ ni àbẹ́ pa ẹran fúnra yín lálẹ́. mo pa lálẹ́ fúnra mi wọ́n dẹ̀ tán bá mi pa lọ́sàn-án. ẹran mélòó lẹ pa lálẹ́. lálẹ́ mo pẹ̀tù 4 ìgalà kan. nígbà ètò ẹ̀bẹ̀dẹ̀ ńkọ́. wọ́n pa gàlà 2 fún mi. ìjọ tínú yín dùn jù. bẹ́ẹ̀ so nígbà kejì. ó ní o. èwo nígbà kejì. gbákejì rẹ̀ níjọ́ tèmi àtẹ̀gbọ́n mi ká lọ dẹ̀gbẹ́ ńlá lùpọ̀n. kí ló ṣẹlẹ̀ lọ́hùn. mẹ́wàá ṣẹlẹ̀. kí ló dé. àti ayọ́lẹ̀ lọ lọ́sàn-án ni àwa fẹ́ jáde ń gbó làwa rí àwọn àyà yẹn ní bá sá fún wa. èkejì mi wá ní kí n lọ sí iwájú kí n lọ dúró dè wọ́n pé òun ò lé wọn sí mi. já lọ lé ó ní ó yẹ ká pàánù wọn. ẹ̀dá mo sá lọ síwájú nígbà mo lọ wájú mo sá sọ fún mo ní mọ́ ra kóró lábẹ́ ẹgbó o mọ́ fàdá lágbó ni o ó ní hò mo sá lọ dúró mo ti ń gbọ́ tí ń gán gbó bọ̀ ìrà àyà kankan nígbà tó fẹ́ dọ́dọ̀ mi ó kù bí 20 poro ni mo rí àyà ńlọ́bẹ́ lẹ́wùrì èkejì bẹ́ẹ̀ ìkẹta bẹ́ẹ̀ kankini ọ̀tọ̀gì wá ilẹ̀ ẹlẹ́wọ̀n ń bẹ́ sí mo bá nawọ́ síbi ọ́n bẹ́ sí wùrù tí mo rí báyìí àṣekejì mi ni mo ṣe tàbọn sínú pàà ìbọn sá kò ní ẹsẹ̀ méjèèjì báyìí. ọjọ́ burúkú ni èṣùgbọ́ mi mú lọ́sàn-án gan. ó le o ìjọ yẹn le. ọ̀dẹ méjì yìnbọn lura wọn. bó lè wá sí. mo gbé ni mo gbé mo gbé dé ìlú ibi tá a lọ àṣàgbé lọ sọsibítù ọlọ́run dẹ̀ pé ó kú. ọ̀nà sì ń bẹ dòní. àjọ ń gbé ni ilé ibi tí ń gbé ni. ṣé wàá jọ dẹ̀gbẹ́ látijọ́ náà mọ́ báyìí. àjọ mọ́ dẹ̀gbẹ́ ọ̀sán. di ọ̀la. dọ̀la. níjọ́ wo tún lọ dàbí rẹ̀. ọjọ́ tó fẹ́ fara pẹ́ náà ni kéèyàn dẹ̀gbẹ́ kọ́mọ rẹ̀ ran pa wíwà lọ́pọ̀ ètò gbogbo ọjọ́ náà nínú máa ń dùn gbò. ṣé ẹ sọnù nù gborí. ìgbẹ́ wo lẹ lọ́tẹ̀ sọnù. àlọ́ bó lẹ sì ṣe jáde. lálẹ́
alẹ́ lẹ sọnù àbí alẹ́ ni bó ló ṣe jẹ́ alẹ́ ni bó ló ṣe jẹ́ níjọ́ yẹn mo ti igbó wo lẹ lọ. à ń pe igbó yẹn ní igbó alọ́kàn. mo sáà bẹ̀rẹ̀ mo pa ẹtu méjì mo pe ehoro kan mo wá fẹ́ sẹ́bùrù pé kí n tètè jáde mo sì kó sínú Akíntọ́lá nù nígbà mọ ibi tí wọ́n jáde sí mọ́ irú kí n lè lé mo sáà yípo ilẹ̀ fẹ́ẹ̀ mọ́ nígbà ọ̀yá mo ti hàn ní ìtọ́sẹ̀lẹ̀ ni pé ń sáà mọ gan ọ̀nà lọ ń sáà jábì kan mo sì bẹ̀rẹ̀ sí gan ọ̀nà lọ́nu tí mi já ojú ọ̀nà kan tí mo fi wálé níjọ́ yẹn. ẹ wá mọ̀nà ṣe wá padà mọ̀nà. àmọ́ padà mọ̀nà o. ìjọ wo lọ́jọ́ tó burú jù yàtọ̀ fún tìlálùpàwọn. ìjọ tá a tàbọn síra wa ni ó burú pọ̀. ọjọ́ yẹn burú díẹ̀. ó burú. ǹjẹ́ ni àtẹnìkankan ní àwọ̀ rí nídìí iṣẹ́ ọdẹ yìí bó o lè ṣe yanjú ẹ kí ló sì fa àwọ̀ ọ̀hún. nígbà mo ti ń ṣọdẹ bá yàn jáde sí ọdẹ rẹ kò sí ń tọ́jọ́. kò sí ń tọ́jọ́. ọ̀dà ìrírí ìgbẹ́ àìyá nǹkan. ìrírí ìgbẹ́ wáìwáì ọlọ́run kò sí láburú kankan. kí làwọn nǹkan tí pé àwọn nǹkan tí ó wà ń bẹ̀ ni pé. mo fẹ́ mọ àwọn ìrírí yín nígbẹ́ àìyá yìí. ṣé ẹ rí ìgbẹ́ wáìwáì àwọn bàbá wa kan wà tí wọ́n máa dẹja sí a ní àdúgbò àwa méjì ní ọdẹ nígbà yẹn lásìkò tá a ṣẹ̀ṣẹ̀ dìde ìgbẹ́ dídẹ tó jẹ́ pé àmọ́ fìbọn ta kàngbọ́n ni ọjọ́ kan wá wà fẹ́ dẹ̀gbẹ́ àárọ̀ ọjọ́ yẹn àti dájọ́ ọjọ́ pé a bá bọ́ gbó òun lọ́kọ̀ pa ẹtu kan ìkejì mi tá à ń wé lọ́kọ̀ pa ẹtu kan èmi náà pa kan ó pa kejì èmi náà pa kejì níjọ́ yẹn ẹtu mẹ́fà la pa. mẹ́fà. àwọn ọdẹ yòókù ńkọ́. àwọn náà ń bẹ gbò wọ́n ń bẹ gbò. wọn pa kankan. ẹni tó pa ọmọ ìyá pa díẹ̀díẹ̀ ṣùgbọ́n àwọn méjèèjì ń. ǹjọ́ dà kọ́dé ọmọ níyà kọ́ máa yan ìyá nídìí iṣẹ́ yìí. èmi ò yàn yá o mi ò yàn yá o ń di sí ọdẹ o. ẹ yan ìyá. nínú ọdẹ tó bá àdánwò ni ìyàn yíyà níbi iṣẹ́ ọdẹ. kò yé mi. kò yé yín. là. màá là yé yín. ẹni tó bá yan ìyá ń di iṣẹ́ ọdẹ ntí ìrírí táwa rí ni lẹ́ni tó sọ pé òun yan ìyá ó lè pa gálà 6 ó lè pa 7 àwọn ọmọ ẹ̀ ló ń pa gbogbo ọmọ ẹ̀ lọ́fẹ́ kú tán ìdí táwọn ò fi lè yàn ìyá nìyẹn. ṣùgbọ́n ọdẹ tó bá yàn ìyá yẹn wọ́n máa tètè ní láárí. wọn ò tètè ní láárí o. torí ẹran ti dowó. àdánwò ní lẹ́yìn àdánwò ní ẹ̀yìn ẹ̀. bàbá ọdẹ àwọn èèyàn lọ́dẹ yìí là. ọdẹ a máa la o. ẹ láyé wa. ọdẹ tí ọba mú àgbẹ̀ mọ́dẹ rẹ̀ kò lè là. ọdẹ tó bá má gbẹ̀ tó mú iṣẹ́ àgbẹ̀ mọ́ sí ọdẹ kíákíá ní ọ̀la. wọn lọ́dẹ yìí lówó lọ́wọ́. ọdẹ a máa lówó o. ọdẹ ò sí ní lówó. wọn lọ́dẹ yìí kọ́lé. ọdẹ a máa kọ́lé o. ọdẹ a máa kọ́lé o. ilé alára gan lọdẹ ń kọ́. ilé alára lọdẹ ń kọ́. gbowó bá wà. bàbá ọdẹ. náà. ṣe é lọ́mọ tí ń ṣọdẹ. ọmọ mi kan náà ṣe ń gbìyànjú ẹ̀ díẹ̀díẹ̀. pẹ̀lú gbogbo tí ojú yín rí nígbẹ̀ fẹ́fẹ́ kojú ọmọ yẹn náà rí. iṣẹ́ ọdẹ ṣiṣẹ́ tójú ò lè rí díẹ̀. àbẹ̀ tí ọba ṣe o kéèyàn wa mọ́tò kó pò wọ́n fẹ́ jáàmù
kò ní wa mọ́tò. àwọn oògùn tẹ́ ń lò tẹ́ ẹ ti kó fọmọ yẹn. nígbà rèé tí èkó ẹ́ ń èkú ó yẹ ká ẹ ti fún un. ohun díẹ̀díẹ̀ ń bẹ lára tiẹ̀ náà. tẹ́ ẹ bá fẹ́ máa ṣọdẹ tí ọmọ àdẹ̀gbẹ́ alẹ́ tí ọmọ àdẹ̀gbẹ́ ọ̀sán àwọn oògùn wo ló yẹ kó ní àwọn agbára wo ló yẹ kó ní. ẹ ṣe àwọn oògùn tó yẹ kó di ó ní ìṣọ́ra ló pọ̀ jù ń bẹ. ìṣọ́ra ààbò. irú àwọn ohun fún ìṣọ́ra gbọ̀ngbọ̀ yìí. ìṣọ́ra tí kankan burúkú òfin ní ṣẹlẹ̀ sí tó jẹ́ pé tó bá pàdé ìwìn àbọ̀ pàdé ọ̀rọ̀ tí mo lè lágbára kankan lórí ẹ̀ àwọn ìṣọ́ra tó dáa fọ́dẹ nìyẹn. bàbá ọdẹ náà tẹ́ ẹ pàdé ìwìn rí ọ̀rọ̀ lèmi pàdé rí ìpàdé kí lọ́jọ́ pa ní pọ̀. àjà o ọ̀rẹ́ lájọ sí o. ọ̀rẹ́ lẹ́jọ́ sí ẹjọ́ máa wára yín. àìwára wa ń jọ tó ti tá a pàdé náà la sọ̀rẹ́ tó dẹ̀ bùn mí ní nǹkan. ǹjẹ́ ẹ lọ ìyọ́lé ọ̀sán rí. dáadáa dáadáa. kí lójú yín rí ń bẹ̀. ẹ ṣe ìyọ̀lé ọ̀sán tí mi máa ń lọ ẹran ni mo máa ń pa ojú mi ò rí láburú mẹ́. bí kí n pa ẹtu ọ̀yà ìgalà mo máa ń pa lọ́sàn-án. ǹjẹ́ yín àtẹnì kankan jọ lérí síra yín rí tí wọ́n wà lọ́rọ̀ ìbá yẹn parí ẹ̀ nídìí ògùn. kò sí kò sí. ẹ̀yin ló lú ọdẹ. bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni. ṣe é jà sí ni. mi ò já sí o fúnra àwọn ẹgbẹ́ mi ni wọ́n fà mí kalẹ̀ pé èmi ni àwọn fẹ́ kí n jẹ́ olúọdẹ àwọn. olúọdẹ àbá ọ̀jẹ̀dèjì. wọ́n fà yín lẹ́ni. bẹ́ẹ̀ni. ẹ dákọ yín fún gbogbo ọmọ nàìjíríà lẹ́ẹ̀kan sí. orúkọ mi ni wàhábì àjàgbé adélèrè olúọdẹ ọ̀jẹ̀dèjì. ẹ ṣé bàbá ọdẹ.